بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وابشروا بالجنة التي كنتم توعدون. Those who say Allah is our Lord and then remain steadfast, upon them descend angels and say, Do not fret nor grieve, and receive good tidings of paradise which you were promised. Ọlọ́run ní àwọn tí wọ́n gbọ́ àwọn lọ́lọ́run tí wọ́n sì tún dúró dáadáa, àwọn màláìkó máa sọ fún wọn pé ẹ má páyẹ̀ sí má banújẹ́, ẹ sì tún máa dunnú pẹ̀lú àlìjẹ́nà ta sàdéhùn rẹ̀ fún yín. Nínú dúró déédéé ni pé tíṣòro bá dé kéèyàn pọlọ́run kéèyàn mọ́ lọ́dọ̀ ẹlẹ́bọ àbí pásítọ̀ àbí ilé àlùfáà tó ti dẹlẹ́bọ. Wàsálàmù alaykum.